ó pọ̀ ọgọ́ta ọmọ mọ̀ pọ̀ ọgọ́ta ó pọ̀ ọgọ́ta ọmọ mọ̀ pọ̀ ọgọ́ta ọmọ ànámọ̀ mọ̀rẹ́ ọmọ mọ̀ pọ̀ ọgọ́ta ó pọ̀ ọgọ́ta ọmọ mọ̀ pọ̀ ọgọ́ta ó pọ̀ ọgọ́ta ọmọ mọ̀ pọ̀ ọgọ́ta ọmọ ànámọ̀ mọ̀rẹ́ ọmọ mọ̀ pọ̀ ọgọ́ta. Èrò bá mi kí ni mọ́tà láyì ẹlẹ́yinjú ẹgbẹ́ Fọláṣadé èyí eléyín funfun ẹni tó ti di girama tó dàbí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ bí ẹ bá wo òhó látíwájú á dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé bí ẹ bá wo òhó látẹ̀yìn á dàbí ọmọge sweet 16 olúwa gádà ọpẹ́ tán yányán àyíká bí a bá ní àkàrà bí ẹni bí a bá ní àtúnkàrà bí èjì o ọ̀pọ̀ òun lẹ́jọ́ ṣe kékeré tí kú ti mú lọ lómìíràn àgúnbẹ nígboro tí ń sínwín lómìíràn àgúnbẹ nígboro tí ń bu jíjẹ lómìíràn àgúnbẹ lọ́gbà ẹ̀wọ̀n o tí ń jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí àyíká a ò fi yọ̀ wọ́n a fi mọ rírì ìgbòrè olúwa ni nítorí ìwà rẹ̀ èmi rẹ̀ Fọláṣadé ó pápá apá rẹ̀ kó ṣe képe ọgbẹ́sẹ̀ gẹ̀ẹ́sẹ̀ rẹ̀ ṣe képe àyíká orí ọ̀fọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀dọ̀dùn ọ wọn ò fẹ́ gbà fún ọ lóúnjẹ ẹnu ọpẹ́ rẹ̀ oníkan Fọláṣadé ó dojúmọ́ ló sì mọ́ rọ́pẹ́dú ọ̀wá ní báwọn nájà àga wéréwéré sì ní báwọn nájà àga warawara o ìyá Adéjọkẹ́ omi òkun ọ̀gbẹ́rí ọlá rẹ̀ onígbẹ́ ìyá Ayọ̀mídé omi ọ̀sà ọ̀gbẹ́rí ọlá rẹ̀ onígbẹ́ ìyá Ọlọ́ládé kànga ṣege gbọ́n odò kékèké ṣege gbọ́n gbẹ ṣùgbọ́n omi òkun ò ṣege gbọ́n gbẹ láíláí ọlá rẹ̀ onígbẹ́ àyíkẹ́ aya Aláàjì Taofíìkì mi Ògúnlẹ́yẹ aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ tí ń gbọ́ tọkọ tí ń ṣe ohun tọkọ ń fẹ́ nítorí báyé ọkọ bá dára ìyàwó ẹ̀ ní ẹja kí báyé ọkọ bá sùn o ìyàwó ẹ̀ ní ẹja gbóṣùbà akíkí fún olóríire ni ẹsẹ̀ gire ló fi kórè wọlé wọ́n kọ́lé kan láyé ìpẹ́ ilé àwò sí fìlà o ilé àwò dàmí ẹnu ẹ̀gàn ni ẹ̀ ilé ńlá nílé ọ̀hún ẹni bá débẹ̀ ló lè sọ bó ti dára tó lọ́lá Elédùmarè ilé ọ̀hún ọ̀ní jóná bẹ́ẹ̀ ni ò ní wó payín kò wá ní jẹ́ àṣemọ nínú oore olúwa àyíkẹ́ ẹlẹ́yinjú àránú olóore ọmọ níbi rè mọ́tọ́rọ́ aṣọ ọmọ àrílẹ́yìn kánìkọ́
ní onígbà ṣe ìrẹsẹ̀. Àyìnkẹ́ gbogbo àwọn ọmọ wọn ní mọ́ kí girama kú ọdún. Dáníẹ́lì ó ní mọ́ kí girama. Jeremiah ó ní mọ́ kí girama. David ó ní mọ́ kí girama. Àfọláṣadé Sílífàtù wáyà Adéyínká olóríire. Àbúrò rẹ̀ ọ̀hún ó ní mọ́ kí ọkú ọdún. Alájà Mọ́ráyọ̀ aya Àlìkìlání ó ní mọ́ kí ọkú yèdùn. Sẹ̀rífàtù ẹlẹ́yinjú ẹgbẹ́ ó ní mọ́ kí ọkú ọdún. Yétúndé àbúrò rẹ̀ èyí ẹlẹ́yinjú àránú ó ní mọ́ kí ọ gidigidi. Wàsíù Ọláyíwọlá l'Amẹ́ríkà ọkọ Lábísí ó ní mọ́ kí ọkú ọdún. Alájà àti alájì gan wọ́n ní mọ́ kí ọ gidigidi. Wọ́n ní òkú gígẹ̀, wọ́n ní òkú títọ́jú, wọ́n ní lọ́lá Elédùmarè, wọ́n ní ọlá ààrẹ Ọ̀nígbẹ. Àyìnkẹ́ ọmọ bàbá mi Ṣọlá Bámigbóṣe ó nínú rẹ̀ ọlọ́kàn gan re. Èdùmàrè kó délẹ̀ fẹ́yàn gan re. Ọmọ ìyá mi Àdíjàtù Wùkúbúrà orí tó kẹ́ abiyamọ tí wọ́n fi kí tọrọ abiyamọ. K'Ẹlẹ́dùmarè wọ́n fọ̀run kẹ́ orí tó kẹ́. Àyìnkẹ́ mo fẹ́rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìkòròdú nìkan ọmọ ẹ̀ẹ́lùkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ìkòròdú nìkan ọmọ ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ìkòròdú ọ̀gá ọmọ ìmálẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ òsáwọn ní poríkì yẹsẹ̀. Bàbá yín lọ́kọ́ mẹ́kún ọgbó rẹ mọ́. Ọmọ adùn mádé ọmọ adùn mọ́sù pẹ́dìyẹjẹ. Ọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́ ọmọ onígbò kan àjòjì ọgbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹbọra lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akénígbò kẹrù ọbàrà ọ̀dàn. Ìkòròdú nìkan ọmọ ààrẹ mọ́sẹ̀ẹ́jì o. Ọmọ Magbó Igbórẹ́ ọmọ ìmálẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ Ìkòròdú oríwú ọmọ wáyé mọ́mọ́ bá ti ìṣẹ́wá. Ọmọ adọ́ba lọ́rùn ọmọ kúkún kẹ́. Ọmọ sàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rọkùnrin rí. Ọmọ Ìkòròdú bí gbogbo Ìkòròdú ti tóbi tó yẹn wọn ò lálàárù kankan. Gbogbo wọn lọ gábà yìí nílé bàbá tó bí wọn lọ́mọ. Òòṣà Ìkòròdú ò pé méjì. Àyàfẹ́lùkú mẹ́dẹ́mẹ́dẹ́ àyàfẹ́lùkú mẹ́dẹ́mẹ́dẹ́. Àyìnkẹ́ ọmọ ìjọra apásá ọmọ òyìnbó dúdú lóde Ìgànmù. Ọmọ afọkọ fọmọ togun tobo díẹ̀. Ọmọ alówó lóko kóyìnbó tó dé. Òyìnbó dé lówó ọ̀hún pọ̀ jọjọ. Ọmọ Nàmú Arére ọmọ Ṣeun Mọ́pẹ̀gàn. Ọmọ pẹ̀gàn mọ̀mọ́ fobìnrin jẹ. Ọmọ agbóbìnrin tàfowórá àkọ́bí. Àkọ́bí ní pé ní obìnrin kì í pè yàn o. Ọmọ apàdé pààyàn ọmọ pààyàn pàdé. Ọmọ wájú olóko tí sowó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ tí ṣe ìjìgbà ilẹ̀kẹ̀ o. Ọmọ òkèdèkédé ọlọ́kọ̀ tí tàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ olú ńlá ọmọ èpìyà mẹ́ta. Ìkan lómi ìkan lókè ìkan ní ìsasùn tí kì í jẹ́ kíyàwó lè yan lọ. Ọmọ Èkó àròmísálẹ̀ gbẹlẹgbẹ tún níyàn. Ìlú Ògùn alágbálúgbó mi mo wọlé mo tẹ́lẹ̀ rẹ̀rọ̀fọ̀. Ta ló ní wọn ò lómi lé Èkó? Ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Ta ló ní wọn ò lómi lé Èkó? Ọmọ olódò kan tarara o. Afẹ́fẹ́ tó nípọn ibẹ̀ ní bèbè òkun. Fàájì tó láyọ̀ ń bẹ ní bèbè ọ̀sà o. Àfọláṣadé dákúndábọ̀ jẹ́ ń dánú dúró ná. Nítorí sókí náà lọ́bẹ̀ gògé. Bọ́bá pọ̀ lápọ̀jù wa mọ́ tẹ́lẹ́nu. Àyìnkẹ́ ẹ̀gbọ́n rẹ ló rán mi sí ọ. Mary Ìfọláwẹ̀ Ọlábíńjọ òun ló ní mọ́ kí ọ tó ní mọ́ kí ọ. Ó nítorí ìdùnnú rẹ ní ìdùnnú òun. Ó ní àlàáfíà rẹ ló jẹ ẹ̀gún lógún. Ó ní tòró ṣeyebíye. Ó ní kí ọ kú ọdún. Ó ní kí ọ kú yèdùn. Ó ní ọdọọdún làárá rórógbó. Ó ní Àyìnkẹ́ ọdọọdún lòun ó sì mọ́ rí ọ.
kú ẹ̀yin ò ní kú bàbá di ìwòye àmọ́dún á sì jọmọ́ fásọ àìkú á sì jọmọ́ fíbóra ní èmi ò ní kú ẹ̀yin ò ní kú bàbá di ìwòye àmọ́dún á sì jọmọ́ fásọ àìkú á sì jọmọ́ fìdágbádá orúkọ mi ò yí o bẹ́ẹ̀ ni ò lè yí láíláí Àṣàbí Ẹ̀dùn ni mí o Àṣàbí Ẹ̀dùn ni mí ọmọ lóṣè méjì takọtabo ìkan ìlú lẹ̀ ó kù kan ṣoṣo